Bàbá Àṣàkẹ́ Asakeke. Bàbá Àṣàkẹ́ Asakeke abawa ló ní kẹ̀kẹ́ nù. Bàbá Àṣàkẹ́ kúkú ní kẹ̀kẹ́ àlòkù kẹjẹkẹjẹ kan báyìí. Ẹṣin tí èbó ṣe tí ò lè jẹ kó. Bàbá Àṣàkẹ́ kúkú wá ta kẹ̀kẹ́ rẹ̀ kẹjẹkẹjẹ yìí. Ó wá fowó rẹ̀ ra kẹ́tẹ́kẹ́tẹ́. Kẹ̀kẹ́ ọ̀hún kúkú ti gbó kẹ̀jẹ̀kẹ̀jẹ̀ tẹ́lẹ̀. Kẹ́tẹ́kẹ́tẹ́ tí bàbá Àṣàkẹ́ fowó kẹ̀kẹ́ rà yìí, òun náà kò tún ga pẹ̀kẹ̀tẹ̀ bí ọ̀pẹ̀kẹ́tẹ̀ lórí. Bí bàbá Àṣàkẹ́ bá wá ń gun kẹ́tẹ́kẹ́tẹ́ kiri láàrin abà oníkẹ̀tẹ́, ẹsẹ̀ rẹ̀ a máa wọ́lẹ̀ kẹrẹkẹ. Kí wá là ń gùn kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ lára kẹ́tẹ́kẹ́tẹ́, àgùnfẹsẹ̀ wọ́lẹ̀ kẹrẹkẹ.